presenting this people to our KBACs for them to do their daily activities. In the name of Father, Son, Amen. The word is looking for you. Shaku shaku, all the shackles broken now. Take the shackles off my feet so I can. Governor Lucky lórí mi sàn ayédàtiwa ọ̀rọ̀ láti ìgbà tí a ti enjoy democracy since 1999 àti ìrírí ẹ̀rí lóńdó state this is first time bàbá yìí yà wá lẹ́nu ó promise ó dẹ̀ ṣe ó promise gbogbo wa lóńdó state pé òun máa ra mọ́tò fún wa nípa kó tó di pé a dìbò fún ó ti promise wa ṣùgbọ́n ó dẹ̀ àdẹ̀dúpẹ́ lọ́lọ́run pé kò disappoint wa ó sọ bẹ́ẹ̀ ó rí bẹ́ẹ̀ gómìnà yìí lágbára ọba tó sílẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ agbègbè gíga in Jesus name. Permit me to introduce His Majesty, His Royal Majesty, Ọba Olúmọlá Olúàbá. I also want to Olúmọ̀pá àti Màpá. Ọba Sunday Adé. His Royal Majesty, Ọba Ọlájídé Rẹ̀sí of Osi. You are welcome, sir. His Royal Majesty Ọba Aládétóyìnbó Orí Adé wà ní Fáláyé rẹ̀. His Royal Majesty Àjọmọ̀lédì Òjògbárí Àká Ọ̀fọ̀dàgbé. His Royal Majesty Ọba Agúnbíadé Olómi Agúnbíadé. Addressed by the chairman of the local government. You are welcome, sir. Traditional rulers tí adẹ̀tìmọ̀ tó ti tó bí ọjọ́ mélòó tí ìgbésẹ̀ àti fún ẹ̀jẹ̀ kábíyèsí ní ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tó dáa láti máa fi ṣe nǹkan ìrìnsẹ̀. Nínú àwọn ọba wa tó wà bí mo mọ ìtàn àti méjì tó wà ní òkòkò níbi tó ti bímọ àti ká ra ọkọ̀ tó dá fún ẹ̀yìn ọba láyé wa tí ìmọ̀ràn ọjọ́ náà àgbẹ̀rù pé ó ti wá sí ìmúṣẹ ní ìgbésí agbára náà tàbí pẹ̀lú ọlọ́run fún gbogbo àpéjọpọ̀ ìrìn ọjọ́ yẹn. Like to call the next, I think to call the MC to move on to next agenda, which is the presentation of development to our canvass. Thank you and God bless you. A round of applause for the chairman. Send the vehicle first of all to His Majesty Ọba Ìdòwú Fábọ̀rọ̀dé Ìdòwú of Ìtàgbólú, who's also the chairman of Traditional Council of Federal Local Government. The chairman will do that one after the other. Please follow me. Kọ́kọ́rọ́ ẹ̀ gbẹ́ kọ́kọ́rọ́ presenting these people to our KBACs for them to do their daily activities. In the name of Father, Son, Amen. The official commissioning has been done by the executive chairman of Apeno local government. A round of applause for the chairman.
A round of applause for the chairman. On the camera, it's okay. Yes, sir. Yes, sir. A round of applause for the assembly chairman of Afana local government. Exactly. Very good. Councillor, chief. All the councillors. So they be. Okay, take it. Esma. Ó yẹ kí kábíyèsí wà bí wọ́n torí nǹkan àbí díkan àdí ilé ẹ̀bí kejì kábíyèsí ò lè wà bí so kábíyèsí ló rán olóyè wọn wá láti wá gbà so we are presenting this package fún kábíyèsí lọ nínú Ìrọ̀rùn, ẹ ṣé o. Chairman dúró. Tiwa. Bàbá mi ó pò. Okay. Sorry. everything is working perfect. Ẹ má wulẹ̀ pàdé, ẹ má pàdé ẹ sílẹ̀ báyìí. Sorry sir. Ẹ tọwọ́ bàbá. Ẹ wo bí. Chairman ẹ tún wo bí báyìí náà o. Kábíyèsí ẹ tún wo bí báyìí náà o. Oya presentation. Oya wo bí báyìí. Ẹ tún wo bí náà. Ẹ tún wo. Oya ẹ wá present one time again. Okay. Olórí. Ìbàdàn. Olórí ẹjọ́ ẹ̀ wá. Ìdààmú. Tó ń gbẹ́. Wọ́n bá ti ń present fọ́ba lóògùn sáré mọ́ ba lóògùn. Àjẹpẹ́ ayé o. Bá ń bọ̀lọ̀ bọ̀. Sáré. Ẹ̀sùn lẹ́yìn bẹ́ẹ̀ yẹn. Ẹ̀sùn lẹ́yìn. Gómìnà ọba Adégbègbè Samuel Aliu di Olúmọ̀fọ́n of Ìmàfọ̀n in Àkúrẹ́ North Local Government. Pẹ́ lọ́wọ́ ẹ̀ o, àdúrà yà gbà o, ìjọba náà á tù wá lára o, òun náà á ṣe kò ní fi ọmọ ṣe o, kò ní fi ìyàwó ṣe o, á ṣe lára ìrọ̀rùn lágbára Ọlọ́run ìrọ̀rùn. Ìlẹ́yìn ni kí ni máa fàdúrà ràn lọ́wọ́, Ọlọ́run ti wà lẹ́yìn ẹ̀ already. Káwa náà ká bá fi àdúrà sí kọ́lọ́run túbọ̀ wà lẹ́yìn ẹ̀ kó lè gbé wa dé ti ayọ̀. Gómìnà ọba Adégbègbè Samuel Aliu di Olúmọ̀fọ́n of Ìmàfọ̀n in Àkúrẹ́ North Local Government. Ẹ ṣé o, God bless you. Pẹ́ lọ́wọ́ gómìnà wa. Ayédàtiwa. The first governor and the best governor that I have ever seen. Ó ṣe ló lè fà mọ́ bá. Agbára náà ṣẹ́kù ọkàn yàrá rẹ̀. Ìjọba dé ní àgbẹ̀wà jẹ́ ọba lókè tó ní ìjọba ìgbàgbọ́dé wọn. Oya, ìyóye yóò. Thank you. Oya, ìyóye yóò. Ẹ jí sẹ́yìn. Ọlọ́yẹ o. Ọ̀dà tí wá ó bì
orúkọ mi ni ọba Dr. Adébáyọ̀ Sunday Aṣakin ti ìlú Abo Aṣakin Àkúrẹ́ North Local Government Ondo State. adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè Ọlọ́run tó fààyè gbà wá àti dúpẹ́ lọ́wọ́ Lucky Gọ́vnà Lucky Orímisàn Ayédàtiwa Ross láti ìgbà tí a ti enjoy democracy since 1999 àti ìrírí ẹ̀rí l'Ondo State. This is first time bàbá yìí yà wá lẹ́nu. Ó promise ó dẹ̀ ṣe é. Ó promise gbogbo wa l'Ondo State pé òun máa ra mọ́tò fún wa. In fact kó tó di pé a dìbò fún ló ti promise wa, ṣùgbọ́n ó dẹ̀ adẹ̀dúpẹ́ lọ́lọ́run pé kò disappoint wa. Ó sọ bẹ́ẹ̀ ó rí bẹ́ẹ̀. Gọ́vnà yìí lágbára ọba tó sílẹ̀ pọ̀jù ọ̀rọ̀ agbèdébi gíga in Jesus name. Ọba Dr. Adébáyọ̀ Sunday Aṣakin ti ìlú Abo Aṣakin in Àkúrẹ́ North Local Government Ondo State. Mọ́tò tó fún wa yìí kì í ṣe mọ́tò tó ti pẹ́ o. This is 2025 ló fún wa yìí. All right. Okay. Supervisor in Àkúrẹ́ North Local Government. Okùn àtọ́ ìrẹsì tí. Ọ̀nà ìbò ọmọ ní ìjà ìbò Ọlọ́wẹ̀rẹ́ Adéníyì. Nǹkan tó ń ṣe nǹkan ńlá nǹkan tó jẹ́ nǹkan àràbàǹtà láti tí gómìnà ṣe tí sàmà wa náà ṣe nínú gọ́ọ̀mẹ̀ntì wa. Inú wa dùn torí nǹkan tó ṣe ó jẹ́ nǹkan tá. Former chairman of Àkúrẹ́ North Local Government, President of Honourable Ebenezer Alabi. Tó ń ṣe ló gọ́ọ̀mẹ̀ntì wa ó jẹ́ nǹkan tá ràn àwọn ọba lọ́wọ́ láti lè mú kórí wọn yá fún iṣẹ́ bóyá wọ́n fẹ́ ṣe ìpàdé nípa security nípa kínní pẹ̀lú ọkọ̀ yìí kò sí nǹkan tá ní ó dá wọn dúró tí wọ́n bá ń pe ìpàdé sí State House àbí ẹni rẹ̀ wọ́n ti gbé ìjẹ̀ láti ṣe bẹ́ẹ̀ traditional council chairman ọba ilé wọn domestic Ìdòwú Fábọ́rọ̀dé Ògbólú ọ̀fìta Ògbólú kábíyèsí ọkọ̀ nìkan wọ́n tún gbé owó tí wọ́n san stipends ọba wọ́n tún gbé lóòkè kan lè rówó láti maintain láti fi tí ó àbójútó ọkọ̀ yẹn tó rí bíríbí ní ìjọba Honourable Lucky Orímisàn tó ṣe fún gbogbo ọba ní ìpínlẹ̀ Ondo a lè gbàgbé ẹ̀ bẹ́ẹ̀ ni chairman wa ní local government wa torí òun náà ó dúró tì wá a lè gbàgbé wọn. Orúkọ mi ni ọba Ọlájídé David Okùn àtọ́ ìrẹsì ti ìlú Senior Ondo State Governor. káàtó ní eré kí àgbà kan ló máa tóbi ara lọ lẹ́gbọ̀n ọkọ̀ ká fún wọn ní 20,000 lẹ́gbọ̀n èèyàn 300 people across the 1200 local government. So we are using this opportunity of today's program as a traditional woman in Abaria for Kakuku Lo láti ṣe flag of EOU Nigeria. We invite some of them Sibeloni. I have to say in cash, and the remaining one will be going to their account. So, everything. A fẹ́ bẹ̀rẹ̀ ní orúkọ Mrs. Akinwumi Deborah H. Malolo. Lẹ́yìn rẹ̀ kí ni Mrs. Salako Aviz Agboola and Mr. Joshua Joseph Governor Keteria ọ̀fọ̀ èèyàn àgbàlagbà òun náà fọ fẹ́ kí torí ẹ̀ẹ́dẹ̀ṣiṣẹ́ ni ìyàwó mọ́ ènìyàn òun ṣe mọ́ níjọba rẹ̀ wọ́n fọ ṣe díẹ̀díẹ̀ kí náà kí mú rọ ìjọba ọmọ ká fún ní 20,000 ní oṣooṣù ṣùgbọ́n ó yẹ ká ti ṣe ó yẹ ká ti bẹ̀rẹ̀ ó ti tó bí oṣù mẹ́ta bí mẹ́rin ṣùgbọ́n a ṣe ṣùgbọ́n kété oṣù mẹ́ta ó yẹ kí n gbà òun la ṣe síbi oṣù mẹ́ta lè ó kú oṣù kan àṣẹ́ǹdì rẹ̀ sí àkáǹtì ní kájọpọ̀ ẹ̀mọ́ àkáǹtì ilẹ̀ wọ́n lè jẹ́ fún ẹ̀dẹ̀ mú àkáǹtì ilẹ̀ ẹ̀yà dèrí gbà ní kàṣìbẹ̀ ṣùgbọ́n oṣù mẹ́ta lè kàṣì síbẹ̀.
èyí kò kù kàfẹ́ ṣe ìran àbárí àkókò àti ìyẹn àkókò wọ́n ti ní bákàkàt wọ́n ti rí àná àti bá ṣe gbogbo síbi wọ́n ti sọ wọ́n ti rí gbà. mákàtí ilẹ̀ ẹ̀yà rí mákàtí ni wọ́n jẹ́ fún ẹ̀dẹ̀ lákàtí àyàpadà pàbẹ́ nínú ẹbí lòkù. chairman. to give us the closing prayer. bàbá wa àti ọlọ́run wa dúpẹ́ lọ́wọ́ yín bàbá wa tó ti dàgbà tí gómìnà ní pé kí adálọ́lá lè ní ayé ìlóògùn ọlọ́run wa tó ní pé jẹ́ kẹ́ni wọn ó gbà á olúwa ẹ máa ṣe orúkọ jésù olúwa ẹ gba ọpẹ́ wa dúpẹ́ fún alága tí irú nǹkan bẹ́lẹ̀ ìṣọ́ṣẹ́ ní àkókò rẹ̀ olúwa ẹ máa ṣe orúkọ jésù olúwa ẹ gba ọpẹ́ wa à ń jáde lọ olúwa máa bá wa lọ mọ́tò náà lórúkọ jésù tí gómìnà wa olóríire wa lọ́kì ayédatiwa tó pín fún àwọn ọba wa ní àkúrẹ́ náà májò ó ṣekú pa wọ́n o olè májò ó gbà lọ́wọ́ wọn iná májò ó gbà lọ́wọ́ wọn o kẹ́mi wọn kó lò pẹ́pẹ́pẹ́pẹ́ kí gómìnà wa náà kó tó máa ga sí kí ogun kó má ṣe wọ ìjọba ìbílẹ̀ àkúrẹ́ náà ti o gbogbo àwọn agbẹnipa àwọn ní nàìjíríà lórúkọ jésù kó lọ akótẹ́rì wọn bá lóòpin gbogbo ká lè máa gbé níga jésù kristi olúwa wa. My name is Honorable Ogubolude Johnson, the Executive Chairman of Akure North Local Government. Yes, it's a part of our East agenda of Mr. Governor to put laugh to the faces of our traditional rulers. That's what we are doing today. We have almost 11 traditional rulers that are beneficiary of the utility vehicle that we have already disputed today. Well, maybe I can call it a mistake, but not a mistake, and but the ministry has promised us to correct that. And the second KBAC, the issue is it will be resolved by Mr. Governor and the people that are concerned. We have our own program, and you know the government policy is step by step. So by the time we are set to roll out our infrastructure program we have at hand, then people will be seeing it. But you can, well, with the little we have done during our short time in the office, you can go to Songo market. They demand for ultra modern shops during our campaign, and I believe by now we have delivered. And in the next of couple days, if you are coming to this local government, maybe you will be able to know this is where you are today, because we will do a massive innovation of this local government secretariat by any time from next week. We'll do our proper data collection before we started paying the money out today. At least 300 of our aged people, 70 above, were beneficiary of today's program. It's just for them to cooperate with the government of the day, and I think more as it coming. Alága ìbílẹ̀ Akure North Local Government. Bí àwa ṣe mọ̀ pé ìjọba Lucky Orímisan Ayédàtiwa pé wọ́n ní ètò tó gbé kalẹ̀ fún ìgbé ayé ìrọ̀rùn fún àwọn èèyàn wa ní ìpínlẹ̀ Ondo. Lára ẹ̀ ni gómìnà rí pé ká gbé àwọn ọba aláyé wa, àwọn náà ara àwọn tó parapọ̀ tó ń pè ní ìjọba ni ìjọba fi rò ó ní àròjinlẹ̀ pé kán fún wọn ní ọkọ̀ ìgbàlódé láti pé kán máa fi ṣẹ̀ṣẹ̀ rìn. Òun lè fi rí léni tí ọlọ́lá jùlọ gómìnà wa tó ní ká lọ pé ọkọ̀ ìgbàlódé fún àwọn ọba wa tàbí ti ṣe. Yes, ara ẹ̀ náà tún ní
ìjọba náà tún rí pé àwọn àgbàlagbà wa gbogbo wa kọ́ la lè máa sá pé à ń wáṣẹ́ ìjọba àbí à ń wá ọ̀nà kan àbí ìkejì láti rí ètò ìjọba gbà torí kó tó di ìyẹn òun ni ìjọba fi ní láàyò ní ìrònú pé kán ṣe ètò fún àwọn àgbàlagbà wa pé kán wà nílé wọn ká máa san owó díẹ̀díẹ̀ fún wọn ogún náírà ní oṣooṣù fún 300 people tá a dẹ̀ ti bẹ̀rẹ̀ ní èní ṣùgbọ́n ó ti tó bí oṣù bíi mẹ́rin tí ìjọba ti fún wa ní agbára láti máa sanwó yìí ṣùgbọ́n torí pé a wò ó dáradára pé kí owó kó má lọ bọ́ sí wrong pocket la fi jókòó dáadáa láti take time wa láti gba àwọn orúkọ ọjọ́ orí phone number account number ká rí pé ó jẹ́ nǹkan tí ìjọba rán wa ká lọ ṣe òun ló fi pé kí owó náà tó kóra wọn jọ torí oṣooṣù ló yẹ ká máa san ló fi kóra wọn jọ tó fi pé oṣù mẹ́rin ṣùgbọ́n lónìí a san gbogbo ẹ̀ pọ̀ lọ́wọ́ kan láti ọ̀dọ̀ tiwa gẹ́gẹ́ bí aṣojú ìjọba ìpínlẹ̀ àwa là ń ṣe ìpàdé pẹ̀lú ọlọ́lá jùlọ tí a dẹ̀ ti mọ ètò tí ọlọ́lá jùlọ ti là kalẹ̀ fún àwọn olùgbé ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan àwa kan máa rọ àwọn olùgbé ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan pé kán fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba tó wà lóde kán sì ní ìfọ̀kànbalẹ̀ pé gómìnà wa ó ní wọn sínú ní ti dáadáa fún ètò oríṣiríṣi ètò ọ̀gbìn ọ̀nà ilé gbígbé gbogbo ẹ̀ ní ìjọba ní ètò fún àwọn èèyàn wa tí ẹ bá rí láti ìgbà tá ti dé ìjọba lẹ́nu ìgbà díẹ̀ tá dé àti ṣe oríṣiríṣi ètò náà díẹ̀ tí ìjọba ti gbé ṣe àti ọkọ̀ fún àwọn olóṣèlú torí ìgbà tá dé bí olóṣèlú ò ní ọkọ̀ kọ̀ọ̀kan láti fi ṣiṣẹ́ ìjọba ara ọkọ̀ fún olóṣèlú ara ọkọ̀ fún àwọn òṣìṣẹ́ ìjọba adẹ̀tún ra ọkọ̀ fún àwọn kánsẹ́lọ̀ wa tí àwọn náà máa fi ṣe iṣẹ́ ìjọba ìgbà tá à ń ṣe ìpolongo ìbò wa adé ọjà kan tó ń pè ní Sango market àwọn Haúsá tó wà ń bẹ̀ àti àwọn èèyàn wa wọ́n béèrè lọ́wọ́ wa pé àwọn fẹ́ ilé ìtajà ìgbàlódé tẹ́ bá dé ibẹ̀ ní agbára Ọlọ́run lénìí àti kọ́ ó dẹ̀ ti dúró ti ṣetán fún àti máa tajà níbẹ̀ tí a dẹ̀ mọ̀ pé oríṣiríṣi ẹ̀ tún wà lọ́nà ká máa ṣe ẹ ṣé o. I am Honourable Fadumo Emmanuel Oluwadare, the local government secretary. Today, I think this is another development that the governor of Ondo State is doing to make life good for our obas. And if you recollect, you see that as well we did some empowerment through the governor to the elderly people. And I think this one is coming, being one of its source. That is to show that the governor himself is a kind of person that wants life to be meaningful to his people, and the elderly people, the governor want to carry them along to let them be comfortable in their daily activities. And that is why you see that at least people of above 70 years old are being granted this cash today. So, and our obas, all of them, I think you see them, they were happy with the governor, they were happy with the local government, and they are going home with a new cars. So, and we want to appreciate governor for what he has done so far. Yes, if we look at this, the Hawaiis,
the governor is trying to do all what he could to make life more beneficial to the citizens of Ondo State. And you have rightly mentioned that it's just a year into this government, which is not even up to a year. So, and you can see when you see all these things, and you can be rest assured that by the time we will be counting 2 years, 3 years, I think the people of Ondo State will be happy with Mr. Governor, with his developmental agenda that he has in stock. So by the time all these have been unveiled one after the other, we will find out that it is going to touch everybody, be it road, be it amenities, you know, even in terms of our education sectors. You can find out, you see that sometimes ago the governor just employed about 2,000 even more than 2,000 teachers into our secondaries and primary school sectors. Even initially, you see that most of the schools, mostly in my community here, hardly do you see people bringing their children to primary schools. The private schools, the private sector has taken over everything. But as of today, you see that even the last time I went for one of their anniversary, I know I was a little bit overwhelmed because the number of students, I mean, the pupils that were, you know, enlisted, I mean, registered for the session, you know, increased. Once they are manpower, the teachers, they are there to give me to impart the knowledge to the. I'm very sure that by the time we have 2-3 years more going, you will see that I believe that the people of Ondo State, they will be those people that will be asking Mr. Governor to come back for the second term. I am Honorable Faduma Emmanuel Oluwadare, the Secretary of the Local Government of Akure North. Thank you very much. Thank you.